gẹ́gẹ́ bí òwe àti ìṣẹ̀dálẹ̀ wọn tí à ń bá lọ nílẹ̀ Yorùbá. Ẹ ti gbọ́ òwe tí wọ́n mọ̀ ń pa pé Akìímòówè kákáyéjá. Akìímòówè kákáyéjá. Ní ayé àtijọ́, ẹlẹ́yinpó tí à ń pè ní àbùká ọmọ Aláàfin Ọ̀yọ́ tí ó tẹ ìlú Ìpàkódó, ó jẹ́ ọlọ́gbọ́n ènìyàn púpọ̀. Ẹ ti gbọ́ bí mo ti bẹ̀rù. Ẹlẹ́yinpó a tún pè ní àbùká ọmọ Aláàfin Ọ̀yọ́ ni òun ló tẹ ìlú Ìpàkó. Ó jẹ́ ọlọ́gbọ́n ènìyàn, ó sì jẹ́ ẹni tó ní sùúrù púpọ̀ láti fi kó èèyàn jọ. Ó mọ̀ gbọ́n ó sì ní sùúrù. Ìlú ń tùbà, ìlú ń tùṣẹ ní àkókò rẹ̀. Àwọn ènìyàn sì ń lékún ní àkókò tí ẹlẹ́yinpó tẹ̀lú Ìpàkódó. Ṣùgbọ́n ó jẹ́ ẹni tí ẹnu rẹ̀ yá púpọ̀. Ẹni tí wọ́n ń yánu sọ̀rọ̀ ni. Tó bẹ́ẹ̀ tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá tẹ́tí sílẹ̀ dáadáa, ẹ̀ ní gbọ́n tí ń sọ lágbọ́yé. Nígbà tí ó ṣe díẹ̀, àwọn ìgbìmọ̀ rẹ̀ wá kóra wọn jọ, wọ́n wá lọ bá. Wọ́n ní ọba, ẹ dákun, a dúpẹ́ fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe nínú ìlú. A dúpẹ́ fún ọgbọ́n ìmọ̀ tí Ọlọ́run fi jíǹkí yín. A sì dúpẹ́ fún òye àti sùúrù tẹ́ fi ń kó ọ̀pọ̀ ènìyàn jọ ní ìlú Ìpàkó. Àmọ́ kábíyèsí, ká má wàá dàbí ẹni tó fọwọ́ pa idà ọba lójú. Ẹ dákun, tó bá ṣeé ṣe ẹ mọ́ dákun, ẹ mọ́ sọ̀rọ̀ díẹ̀díẹ̀ fún wa. Ẹ mọ́ sáré sọ̀rọ̀ mọ́ ká lè bá gbọ́n tẹ́ ẹ bá ń sọ lágbọ́yé. Kẹ́ mọ́ ní á lọ ṣe há, ká má lọ ṣe bí. Kábíyèsí, ẹ dákun. Wọ́n fi ọgbọ́n, wọ́n fi gbé ọ̀rọ̀ náà kalẹ̀. Ẹ sì mọ́ gbàgbé pé ọba ẹlẹ́yinpó náà ọlọ́gbọ́n ènìyàn ni. Ó dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀. Ó dúpẹ́ lọ́wọ́ wọn fún yíyìn tí wọ́n yìn. Ó tún wá dúpẹ́ lọ́wọ́ wọn fún sùúrù tí wọ́n ní láti kó èèyàn jọ àti láti tẹ̀lú dó. Ó wá ní ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín lónìí. Ìtumọ̀ ẹlẹ́yinpó òun ni wọ́n ń pè ní ẹlẹ́nu pórópóró. Ṣebí kò sí bí ènìyàn ti lè dáa tó tí ò ní kù síbì kan. Akìímòówè kákáyéjá. Òun bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ti rí. Ẹni mo lọ́gbọ́n, mo ní sùúrù, mo níwà pẹ̀lẹ́, mo dá a lénìyàn, ṣùgbọ́n ibi tèmi kù sínú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an nítorí pé ẹ wá sọ̀rọ̀ yìí fún mi. Mo yìn èmi náà gbìyànjú nípa mi tí n bá lè ṣe. Láti ìgbà náà lọ̀rọ̀ náà ti di òwe nílẹ̀ Yorùbá. A sì máa ń pa òwe yìí fún ẹni tí ò bá mọ rírì tí èèyàn ń ṣe fún wọn. Ìwọ ọ̀gá iléeṣẹ́, o ní láti mọ rírì iṣẹ́ táwọn ọmọọṣẹ́ ń ṣe lábẹ́ rẹ̀. Ìwọ ọ̀gá lẹ́nu iṣẹ́, o ní láti mọ rírì iṣẹ́ tí wọ́n ń ṣe fún ọ. Kò sì fún wọn ní oríkì tí wọn kò gbóríyìn tí wọ́n fún wọn. Ìdí ni pé tó o bá ṣe bẹ́ẹ̀, orí wọn ò túrú láti lè ṣe sí i. Ó dàbí ẹni pé òun ni wọ́n máa ń pè ní àpérésà, àbí? Ẹ dákun ẹ bá ń kọ́ sábẹ́ yìí mọ́. Àpérésà ni wọ́n máa ń pè é bákan bákan, àbí àpérésà tá mọ̀ dáadáa. Wọ́n máa ń ṣe lẹ́nu iṣẹ́ kí gbogbo ẹni tí ń jára mọ́ṣẹ́ ó tún lè máa jára mọ́ṣẹ́ sí i. Wọ́n bá sì jẹ́ nínú ìdílé ni, tíyàwó bá jẹ́ yàwó ló ń ṣe dáadáa, tó ń ṣiṣẹ́, tó ń forí ṣiṣẹ́, bó sọkọ ló ń forí ṣiṣẹ́, ń kálukú ló ń ṣe tiẹ̀. Ẹ máa gbóríyìn fúnra yín, orí wọn lè wú láti tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Akìímòówè kákáyéjá, èèyàn kan ò lè dá lù tẹ̀dó, èèyàn kan ò lè dá gbogbo nǹkan sí, ẹ sì lè dáyé gbé. Ẹ jẹ́ mi ó lọ lè rẹjú díẹ̀ náà. Ó tún dọjọ́ mi, ẹ rí mi láìpẹ́, èyí ní mọ̀ bá, èmi lẹ́ mọ̀ rí. Ọ̀dà.